tori gbogbo nkan ta fe mi si ta fi fan siwaju a ti ri eto kankan pelu e a kan gbo kun agbo lowo ile won gbo lowo ile fun ana silu ka wa ra lu gbadun won gbogbo awon onisowo na ka ma ri oja ara ni rorun ka wa ra lu na ki won ma ro wa ra lati ma fi jeun gbogbo nkan lo le kankan ka won yin kun ojo tori tolorun kun sanu awa ara ilu ati pe mi ba fe lo second time ke je pe boya ataku won pe ti won ma lo sugbon ra won ati won lo yi na ni se ati ri koko kan